ọdún yìí ó ti dùn jù báyìí lọ ọlá àwọn tó tẹ̀lá ọlá àwọn tó tẹ̀lá. Epo yẹn ká má kọlu. Ogun kò mí lọ́wọ́ kan, eré lẹ̀ mórí bàrẹ̀, ẹ̀ka ìtókò mórí bàrẹ̀, ìbábá ọlọ́jà mórí bàrẹ̀, ẹ̀ka ìgbé mórí bàrẹ̀, ìtọ́jú bá yóò sùpà ìgbé mórí bàrẹ̀ tó fara pè ọ́. Ẹ̀ka ìgbé mórí bàrẹ̀, ìgbé mórí bàrẹ̀. Èso gbàgbà, ọ̀rẹ́ ra gógó rí, ọ̀rẹ́ ra kàn mú. Ẹ̀fúlá ló yẹ yín o, àkówù yẹn dá o. Ohun gbogbo èrèrè, aṣọ òfin ẹ̀yẹyẹ, títóbi, níbi kéré oníkéré, ẹranko ẹlẹ́ranko, yóò sì ọ́dẹ̀ di yògún, yóò sì ọ́dẹ̀ dẹgbẹ̀rú. Èso ìgbé mi rere, bàbá lọ́jà mi rere, èso ìlókò mi rere, èso ìgbògbò ọmọ lóye, ìbábá ọlọ́jà ògbò ọmọ lóye, akámi lógbògbò ọmọ lóye. Àmọ́ lọ eré bí ìṣòkò, lágbókè sùpà yìí, ọ̀kẹ́ méje péré lówó ìwé tó di ilé ìwé. Ẹ bá ráyè ẹ mú mi wá. Ó yẹ ṣeré lọ́rùn. Kábíyèsí kan ní ẹni ìdílé ìyàwó ilé ọba sọ́lọ̀ òkèlè lásán. Ẹ lẹ́ bàbá ẹ má jẹ́ kó dàgbé sílẹ̀. ẹ máa wé kú ẹ máa wé kú. Ìyàwó sọ́lọ̀ ọba sọ́lọ̀. Ọmọ òsúlé ọba sọ́lọ̀. Ọmọ òsúlé ọba sọ́lọ̀. Ilé ọba sọ́lọ̀ dà, ilé ìyá mi. Ilé ọba sọ́lọ̀ ní ilé ìyá mi. Ọ̀sẹ̀ bẹ́ẹ̀ mi ilé ọba sọ́lọ̀ o. Àdìsánwó ilé ọba. Ọwọ́ sanwó ilé wa sọ́lọ̀ kò ní ọ̀ tí tó obìnrin náà ọmọ tí ló gbà lọ́wọ́ ẹ̀ ọmọ tí ló gbà lọ́wọ́ ẹ̀ ọmọ tí ló gbà lọ́wọ́ ẹ̀ ọmọ tí ló gbà bàbá ọmọ tí wọ́n lẹ̀. Ara ilé alásọ̀jà ìyá bá mi. Àrífún wa a ti fọmọ sí àrífún bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Kábíyèsí bàbá. Òwúlé alásán àwọn olùlẹ́gbẹ̀ẹ́. Òwúlé alásán dà. Ọ̀sẹ̀ fẹ́ mi. Kọ́lọ̀.
Nínú àsìkò àwọn ẹni tó retí ọmọ yóò ọmọ sí o. Ẹni tó retí owó nínú èrò owó ṣe. Ẹni tó retí ilé kíkọ́ ìgbéga yóò rí ṣe o. Ìlú la àlérògbà àyọkú o. Ìlú la yóò máa gbèrú ní o. Àlàáfíà tó péye ọlọ́run bá fún bàbá mi ọ̀rọ̀ gún o. Ìlú wa gún o. Ilé ọ̀nà bàjẹ́ o. Ilé ọ̀nà tó yẹ kó ní bàjẹ́ o. Ilé àwò ní bàjẹ́ o. Gbogbo náà. Bàbá, a sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún o, a tún pàdé láti àlàáfíà o. Bàbá mi, kẹ́ ẹ fẹ́ sà, kẹ́ ẹ fẹ́ bàbá o. Apa ya yo. Este. Ni